Iyaloja lo so ojo ibi oni ja se mo Hadiza lo so ojo ibi oni ja se mo wa se pupo odun laye Bukola lo so ojo ibi oni ja se mo se ti gbo polorire kan so ojo ibi Alhaja Hadiza Olowolagba Olonje kemiregun o pe laye se ti gbo polorire kan so ojo ibi Alhaja Hadiza Olowolagba Olonje kemiregun o pe laye eh se ti gbo o baba se ti gbo mama se ti gbo aunty se ti gbo boda se ti gbo polorire kan so ojo ibi 27th September lo wa saye Alhaja Hadiza Olowolagba mama ba le kisu ora ola olonje kemi re ogun mama dasola oni subu fo tayo mamu kiki ola aseyi samodun mama titilayo olonje kemi re ogun ninu ola nla se ti gbo polorire kan sojo ibi Alhaja Hadiza Olowolagba olonje kemi re ogun ko pe laye Iyaloja o Iyaloja n gogo Kaduna ko pe laye 23 local government Alhaja Hadiza to dara loju o to dara ni wa tenu ko rara omo Alhaja Muslim tu oni kojuku omo Alhaji Abdul Azizi oni le ola iloko omo arelu oni kojuku Bukola oloko ewa omo jomo lo ore asabi rukayatu nilu Abuja o olonje kemi re ogun o pe laye se ti gbo polorire kan sojo ibi Alhaja Hadiza Olowolagba olonje kemi re ogun ko pe laye e ba n ki Bukola Hadiza ori to ke ore fasi latu yeye oge eyan ti Fatima ta ore yin tun de ore risika tu eyan kudira kudira tu eyan kudira awo asabi rukaya tu nilu Abuja o olonje kemi re ogun kajola se pe se ti gbo polorire kan sojo ibi Alhaja Hadiza Olowolagba olonje kemi re ogun ko pe laye Alhaja Hadiza omo wa nira iloko omo arelu wa pe laye Iyaloja fun gogo onisowo nilu Kaduna o olonje kemi re ogun ninu ola nla se ti gbo polorire kan sojo ibi Alhaja Hadiza Olowolagba olonje kemi re ogun ko pe laye Olorun mi onisoro o ma muse gbogbo to ba ti sadiun dada o ma se Olorun mi ko ni soro o ma muse o gbogbo to ba ti sadiun dada o ma se Olorun ma lowo o ma lowo Olorun ma kole o ma kole Olorun ma lola o ma lola o ma ni lari o ma ni lari o ma begbegbe o ma begbegbe o ma begbegbe ah Olorun mi o ni soro o ma muse gbogbo to ba ti sadiun dada o ma se Olorun mi ko ni soro gbogbo to ba ti sadiun dada o ma se ope okan o to ore olohun ko laye e adupe ore olohun ko laye e ope okan o to ore olohun ko laye e adupe ore olohun ko laye e thank god ore olohun ko laye e very grateful ore olohun ko laye e successful ore olohun ko laye e alhamdulillah ore olohun ko laye e Hadiza ope okan
iwo meta kaka gba ko ki won o wa le lori ta alaja hadiza mi ukola aja hadiza olowolagba adara denu wo se dara loju lo se dara ni wa to hadiza ti o fe ran la ko si o ke so te ko be ke are eje iyaloja gogo kaduna Alaja hadiza mi bukola awon ti eni won ma ndinja e lo je ki wo kan tun wa fi swaga si won ni iya loja ni se la ma ngba dun e won ni o le ni ni o tun wa ri body gbe agbagba ko ni e ti ti se won tele olori ni e ti gbogbo wa n gba fun iya loja gbogbo kaduna aja hadiza mi ukola aja hadiso re ni bojule o ti re ni feyinti o feyin ta lawo olorun awon olorun a to bojule a to farati bi oke o papa padida to mo n pada sojire olorun to se yi fun edakun ma pada leyin e awon to sore fun ti won wa tele kan re won soro baje nigba to yewun kan dupe aye olubira kojo moroju won lo Ubi ya se uwa, o sa ntoju wa lojojuma.